ma ba won jaye ke ko ma ba won logba baye ban jaye ko ma ba won jaye kayode ko ma ba won logba alafia ni mo toro fun e ko ma se kan duku ko ma se saisan igba odun odun kan ni afon agboko to wo a o ni siku elewe odogbo a o ni siku elewe odogbo shanana a o ni siku elewe odogbo a o ni siku elewe odogbo hey olojo ibi mo wa ba eyo mo ba edupe congratulations mo borire yo oro re afope sola vibrator lo nki e o o sha ma dupe o ati so sha ma dupe I wish you happy birthday. Congratulations, Olojo Ibi. Happy birthday to you, Oku Odu. Igba odun odun kan ni oro re ti dayo. Emi e a se ku po sike. Congratulations, Olojo Ibi. Eke yo. Happy birthday to you, Oku Odu. Olojo Ibi. Igba odun odun kan ni oro re ti dayo. Emi e a se ku po si. Olukayode Adenuga omo yo ni gari ti mori o owo baba bolu mi o irarun baba iyanu oluwa o omo won ni ilu ago iboye omo won tun ni ni ikorodu o ikorodu oga ni awon asale jejeje bi eni ti oro biri o ijebu omo alare mi o mi se toju ke shanana o iku oni gba e olojo ibi o emi sola vibrator emi na mo nki e oye congratulations olojo ibi eke yo happy birthday to you oku odun olojo ibi igba odun odun kan ni oro re ti dayo emi e a se pupo si mi pada si rere a o wo mi lewu ogo a bo aso e kan kuro oluwa mi o dide nitori temi o oluwa mi o dide ninu ogo re wa munu mi du
respect to you, Oluwa Kayode Adenuga, Omo Mamonigari, aka K Shanana. I wish you long life and prosperity. Amen. From Shola Vibrator.